Gbogbo nkan ni kẹ wá kẹ fi jẹ kọ mọ gbogbo nkan ẹ má jẹ káwọn ọmọ yín mọ lọ ní ọpọlọpọ nkan níwé ló lè mú wá nítorí ibi tí ayé ń lọ nísìn ṣe ti rí pé wọn ti sọ pé ẹran dídà ó ti kọmpútà ti gbé alé ayé táwọn ọmọ yín bá mọ nípa it ẹ kàn rí billionaire dollars nínú àwọn ọmọ yín wọn lè sọ bíi di wọn lè sọ ibí yìí ni ẹbẹ ṣe wà bí wọn lè sọ di àárín ìbàdàn àárín gbogbo ìbàdàn mọ yín lọ tí wọn mọ kó àwọn tí ó sì tún kọ kọmí tẹnu gbogbo èèyàn fún wọn ẹjọ o ẹjẹ kọ ìsìnkú ẹyin obìnrin ọmọ ẹpẹ máa gbọrọ sọ fún ẹlẹnu ẹjọ ẹ sọ fọkọ ẹgbẹ ẹjọ jẹ káwọn ọmọ ìlọ sìnkú ẹyin bàbá ẹ jẹ àwọn ọmọ ìyọ lọ sìnkú o. Ah,